Kí ni ìṣòro ọ̀gbẹ́ni olójú kokoko lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́? Àfàìmọ̀ kó má jẹ́ pé ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé Ẹlẹ́wùú Ẹtù, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, kó mọ̀ pé wàhálà rẹ̀ ni ó pa gbogbo yín dànù. Aláàfin Ọ̀yọ́ lọ sí ibì kan ní ìlú Àbújá níbi tí wọ́n ti ń sọ nípa ètò ọrọ̀ ajé. Ibi tó ti lọ síbẹ̀, bàbá yìí wọ́n pàdé Ọọ̀ni Ifẹ̀, wọ́n sì kíra wọn dáadáa. Ibi fọ́nrán bí wọ́n ti kíra wọn rèé, wọ́n sì kíra wọn dáadáa, wọ́n dín kan jọ kíra wọn gẹ́gẹ́ bí ọba sọ́ba. Ẹ dákun, kí lẹ fẹ́ k'Aláàfin ó ṣe? N tẹ́ ẹ fẹ́ k'Aláàfin ó ṣe ni pé bóyá kó Aláàfin ó tẹ̀ àbí k'Aláàfin ó ba búbú. Àgbẹ̀dọ̀ kò gbọdọ̀ ṣẹlẹ̀ láéláé. Aláàfin è tẹ̀ fọba kankan. Aláàfin èsì yìí kò gbọdọ̀ foríbalẹ̀ fọba kankan. Nígbà tó arákùnrin olójú kokoko tún wá sọ, nígbà tí ó bọ̀rọ̀ jẹ́, ọba gbé dé pé Aláàfin tó ṣègbéraga, Aláàfin ò tún kí ọ ni. Gbogbo ẹni tẹ́ bá mọ arákùnrin bá ní bá sọ̀rọ̀, kó bẹ̀rù àtúnbọ̀tán, kó sì rántí pé gbogbo ohun tóun ń ṣe ìtàn lòun ń kọ́. Ìtàn ní ń kọ́ o. Àti gbogbo ẹ̀yin karambání náà tẹ́ ń sọ̀rọ̀ Aláàfin sọkúsọ. Gbogbo yín lẹ mọ̀ pé Aláàfin tí kì í bá ṣe òṣèlú, àwọn olóṣèlú tí wọ́n dá wàhálà lẹ̀, níbo á ní gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wọn, níbo ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Aláàfin nígbà t'Aláàfin fi ń lo tí ń jayé. Tó bá jẹ́ pé agbára sì wà bíi tìgbàanì, tó jẹ́ pé bóyá bí wọ́n ṣe àpọ́nlé tí ń bẹ f'Aláàfin láyé ìjọ́hun tí èsì pé àwọn olóṣèlú ṣe bí wọ́n ṣe ṣe, níbo ni gbogbo àwọn tẹ́yìn ń pọ́nlé, níbo wọ́n wà? Níbo ni wọ́n wà? Àwọn kan àtúnwárí tẹnìkan á níyan kíní kan àwọn làwọn jọ mọ́ pín kíní kan ìṣèjọba kan nípínlẹ̀ Ọ̀yọ́. Tọ́ èyí tá à ń bẹ lédùà ni pé kò ní pẹ́ kó tó yé yín. Torí tó bá pẹ́ kó tó yé yín, ó lè padà yí yín lọ́wọ́, ṣùgbọ́n Elédùà ò ní jẹ́ ó pẹ́ kó tó yé yín pé Aláàfin Ọ̀yọ́ Ọba Ọwọ́adé Ẹlẹ́wùú Ẹtù ìṣẹ̀gbé ọba kankan ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n dídà lọ́dà lọmọ dẹ́gbẹ̀ẹ́. Ẹgbẹ́ yìí ṣe ilé ọmọ o, ṣùgbọ́n àwọn afọwọ́lẹ́rán àwọn wò yín. Yorùbá bọ̀ wọ́n ní ẹni bá ti mọ bí ọ̀rọ̀ wò sí, òun lọ̀tá ọlọ́rọ̀. Èmi mọ̀ pé gbogbo ìtàn Yorùbá tí wọ́n ti dojú ẹ̀rù yóò padà sí bó ṣe wà nípìnlẹ̀. Ọkọ̀ ẹ̀yà ni ẹjẹ́ àjọmọ́ wò, ọba Elédùà ó fún kó wa lẹ́mìí àjọmọ́ wòra wa. Àwọn ò ṣe nítorí pé bóyá kó lè bá dá wàhálà rẹ̀, kó lè bá sin ẹ̀kan lẹ́ o. Ìmọ̀ kó sì wàhálà, ẹjẹ́ àjọmọ́ bá bọ̀. Ó dàbọ̀ náà. Ojú ọmọ Yorùbá lèmi o, ó kọ mi ò yí padà. Ẹyẹ méjì ìjàsà, tẹ́ ẹ bá gbọ́ tẹ́nìkan máa ń pè lójú ọmọ Yorùbá kankan bì kan, ayédèrú ni, ẹbu ni. Tí wọ́n bá pè nǹkan lẹ́bu, ẹ ti mọ̀ pé kì í sojú dá. Gbogbo tí ìbáyìí ti sojú dá ni ẹ̀mí rẹ̀ ò lè jagún. Ojú ọmọ Yorùbá tún máa pàdé. Ó dàbọ̀.